own defense through his counsel called No Witnesses. In the court judgment, Justice Monishola Abodude said that the prosecution established through cogent circumstantial evidence that the defendant intentionally and calculatedly committed the crime. On the foreign scene, Ukrainian officials say Russian shelling have killed 8 civilians in Ukraine over the past 24 hours and wounded 25 more, while pro-Russia separatists claim attacks by Ukrainian forces killed 4 civilians. Russian Foreign Minister Sergei Lavrov says the publication of a call between Russian and French leaders is a breach of diplomatic etiquette. On his own, Ukrainian President Volodymyr Zelensky announces that air alert rang out across almost all of Ukraine as it calls again for a modern, effective air defense system. To end the news at dawn, here again are the major points. The head of service, State of Osun, Dr. Ologboyega Oyebade, has announced that issuance of promotion letters to all categories of workers in the state who took part in the recently conducted promotion exercise will commence this week. President Muhammadu Buhari reportedly made a stopover at the Kuje Correctional Center, Abuja, for an on-the-spot assessment of the damage done to the facility by invading terrorists the previous night before he headed to Senegal. An Ekiti State High Court sitting in Ado-Ekiti has sentenced one Dirodolo Gudele to life imprisonment for raping an 85-year-old grandmother. Ukrainian officials have said Russian shelling have killed 8 civilians in Ukraine over the past 24 hours and wounded 25 more, while pro-Russia separatists claim attacks by Ukrainian forces killed 4 civilians. That was the news at dawn, edited by Latif Agbola and delivered by Samuel Babawale. In today's news talk, Adeyemi Abodere of OSBC Sports Department chronicles Governor Adegboyega Oyetola's food support scheme, which has assisted the vulnerable in the state of Osun a great deal in terms of feeding adequately. As part of its social welfare intervention programs to give the vulnerables in the state a sense of belonging, Osun State Government for over 2 years ago has been distributing various food items, including rice, semovita, noodles, among others, under its food support scheme across the state. While flagging off the scheme in April 2020, Governor Adegboyega Oyetola stressed that the scheme was designed to feed more than 100,000 poor and vulnerable once every month till the end of the administration. This the governor and his team has been doing till now. The initiative was an ample opportunity for Governor Oyetola to fulfill his administration's avowed determination to provide a buffer for the vulnerable, especially those who, on the account of the impact of the coronavirus, have been thrown off balance economically and emotionally. The scheme, which is Postcode Social Intervention Program, has unearthed the necessity of an emergency food relief for the economically vulnerable whose standards of living were worsened by the debilitating effect of COVID-19 pandemic, which resulted in total lockdown in 2020. It is worthy of note that since the launch of the scheme in April 2020, tens of thousands of households have benefited tremendously from the emergency food relief. Aside this, the initiative has been another way of keeping faith with the government promise to prioritize the welfare and general well-being of the people. Findings reveal that beneficiaries of the food relief scheme were drawn from across the nooks and crannies of the state using the World Bank-sponsored social register, through which the government has continued to cater for the needs of beneficiaries, including the youth, widows, the aged, and the people living with disabilities, as well as members of various religious groups across the state. The scheme, aside feeding the vulnerable, has also boosted local food production and achieved food security in the long run. Commissioner for Regional Integration and Special Duties, Engineer Olalekan Badmus, whose ministry undertakes the monthly distribution and supervision of the scheme, was quoted as saying that so far about 150,000 households have benefited from the scheme for over 2 years now. The food support scheme, according to him, has been carefully calibrated in line with
with the administration's policy of promoting small, micro and medium businesses to boost the local economy, as all food items are sourced locally to further encourage local farmers and businesses. Some of the beneficiaries of the food support scheme, who described the gesture as first of its kind in the history of the state, also lauded the present administration for keeping faith with its promises. The residents, comprising artisans, widows, the aged, the religious communities, marketmen and women, students, and other ethnic groups who have been storming the distribution centers to collect their packages, could not hide their enthusiasm, saying the distribution had proved that the administration of Governor Adegboye Goyitola is committed to sustaining the scheme. News Talk is of the opinion that the popular saying that a good turn deserves another should surely come to play when the time arrives for the people of the state to do their best for the re-election of Governor Adegboye Goyitola, so that a good and laudable initiative can continue in Osun State. That's Mr. Bademi Abodin of OSBC Sports Department chronicled Governor Adegboye Goyitola's food support scheme, which has tremendously assisted the vulnerable in the state of Osun to have adequate 3 square meals per day. For more stories, you can visit our website osbcng.org. Thanks for listening to the news at dawn. Good morning. Iroyin ní kutuai lórí rédíò Ọ̀ṣun. Iroyin ní kutuai lórí rédíò Ọ̀ṣun. Ìròyìn tó yè koro, ẹ̀kọ́ tó múnádóko, la ní kí ẹ wá gbọ́ lórí rédíò Ọ̀ṣun. Ẹ kú ojúmọ́, ìròyìn ní kutuai. Abíọ́lá Adédòkun lóníròyìn. Ṣáájú ẹgbẹ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Ètò pínpín ìwé ìgbéga fún gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ààrẹ Muhammadu Buhari ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kùjé lẹ́yìn ìkọlù àwọn onísùmọ̀mí. Ọkùnrin kan láti Èkìtì ti gba ìdájọ́ ẹ̀wọ̀n gbére lórí ìfipábá obìnrin àgbàlagbà kan lò pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti di èrò ọ̀run gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Russia ti ṣe rọ́ àgbàlò Ukraine. Ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ètò pínpín lẹ́tà ìgbéga fún gbogbo àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n kópa nínú ètò ìgbéga tó wáyé láìpẹ́ yìí yóò gbéra sọ lọ́sẹ̀ yìí. Olórí àwọn òṣìṣẹ́ ọba ọ̀mọ̀wé Olówógbóyè Oyèbádé ló kéde yìí lásìkò tó ń bá àwọn òṣìṣẹ́ láwọn iléeṣẹ́ àti lájọ ìjọba sọ̀rọ̀ nígbà tó ń ṣàlàyé ìgbésẹ̀ yìí tí ó ní kì bá ti wáyé kó tó di àkókò yìí. Ọ̀mọ̀wé Oyèbádé sọ pé láti ìgbà tí wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀ ní nǹkan 30 ọdún sẹ́yìn, kò tíì sí ìjọba tó ti ṣe ọ̀rẹ́ òṣìṣẹ́ bíi ti ìjọba gómìnà Oyètọ́lá. Nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò àbẹ̀wò sí àwọn iléeṣẹ́ àti lájọ ìjọba, ẹni tí àwọn lọ́gàálọ́gàá lọ́fíìsì rẹ̀ tí akọ̀wé àgbà ọ̀gbẹ́ni Àyànlẹ́yẹ Àìnákósòdé ló ti sọ bó ṣe yẹ láti ṣe àtìlẹ́yìn fún èròǹgbà gómìnà Oyètọ́lá nídìí àti túnyàn lọ́nà àti túbọ̀ pín èrè ìjọba tiwantiwa fáwọn òṣìṣẹ́ èyí tí wọ́n ti ń jẹ ìgbádùn rẹ̀ láti ìgbà tí ìṣàkóso náà ti bẹ̀rẹ̀. Nígbà tó ń kí àwọn òṣìṣẹ́ kú oríire fún bí gómìnà ti ṣe fọwọ́ sí ìgbéga wọn, Ọ̀mọ̀wé Oyèbádé wòye pé ìgbésẹ̀ náà pè fún títúbọ̀ fi ara ẹni jìn fún iṣẹ́ láti ọ̀dọ̀ gbogbo òṣìṣẹ́. Olórí àwọn òṣìṣẹ́ ọba ṣàlàyé pé láti bí ọdún mẹ́rin ìjọba náà lábẹ́ ìṣàkóso gómìnà Oyètọ́lá ló ti jẹ́ àpẹẹrẹ rere fáwọn òṣìṣẹ́ àti àwọn tí kì í ṣe òṣìṣẹ́ nípasẹ̀ rírí sí ìdẹ̀rùn, ìpèsè iṣẹ́, ọ̀rọ̀ ààbò àti ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ nígbà gbogbo fún àwọn olùkọ́. Wáyé o, lónìí ni ẹgbẹ́ òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun nínú èyí tí a ti rí NSA àti TUC pẹ̀lú ANC yóò ṣe ìwọ́de fún fífi ọwọ́ sí ètò àti tún gómìnà Adégbóyè Oyètọ́lá yàn. Nínú àtẹ̀jáde kan tí alága ẹgbẹ́ NSA Comrade Jacob Adékòmí, ojúgbà rẹ̀ láti inú ẹgbẹ́ TUC Comrade Adébọ̀wálé àti alága ANC ọ̀gbẹ́ni Báyọ̀ Adéjùmọ̀ dìjọ fọwọ́ sí fi hàn pé ìwọ́de náà yóò wáyé ní Government House Park lọ́wọ́ àárọ̀. Ó rọ gbogbo àwọn olórí ẹgbẹ́ láti kó àwọn ọmọ ẹgbẹ́ wọn jọ fún ìpolongo náà gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ tí ó yẹ nídìí àti fi ẹ̀mí ìmoore hàn sí gómìnà lórí rírí sí ìdẹ̀rùn àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ yìí.
ààrẹ Muhammadu Buhari níròyìn fi yé ni pé ó yàbàrá sí ọgbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá láti wo nǹkan tó bàjẹ́ látàrí ìkọlù àwọn onísùnmọ̀mí lọ́jọ́ mélòó kan sẹ́yìn. Àrùn ti pé àwọn onísùnmọ̀mí tí wọ́n gbàgbọ́ pé wọ́n jẹ́ ọmọ ikọ̀ Boko Haram lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ya bo ọgbà ẹ̀wọ̀n náà tí wọ́n sì gbẹ̀mí ọ̀kan lára àwọn ikọ̀ aláàbò àti àwọn ẹlẹ́wọ̀n 6 míì lákòókò ọ̀hún ni wọ́n dá nǹkan bíi 500 àwọn ẹlẹ́wọ̀n sílẹ̀ tí wọ́n sì sọ pé ọ̀pọ̀ àwọn tí wọ́n sọ yìí ni wọ́n jẹ́ ọmọ ikọ̀ Boko Haram. Ààrẹ Muhammadu Buhari ló wà lójú ọ̀nà rẹ̀ sí pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe níbi tó ti fẹ́ gbéra lọ sí Dakar lórílẹ̀‐èdè Senegal fún àpérò ẹgbẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà. Ẹ̀wẹ̀ iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ti fìdí rẹ̀ múlẹ̀ pé àlàáfíà ní igbákejì ọ̀gá ọlọ́pàá Abba Kyari àti àwọn èèyàn rẹ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Plateau tẹ́lẹ̀ ọ̀gbẹ́ni Joshua Dariye wà láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n. Àwọn aláṣẹ ọgbà ẹ̀wọ̀n orílẹ̀-èdè yìí fìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára ikọ̀ aláàbò tó jẹ́ ikọ̀ àbáraẹnilàbò ìlú ló gbẹ̀mí mì nígbà tí àwọn ẹlẹ́wọ̀n 5 míì sì di èrò ọ̀run ní ọgbà ẹ̀wọ̀n Kùjé lẹ́yìn ìkọlù àwọn tó dì hámọ́ra sí ọgbà ẹ̀wọ̀n náà lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Agbẹnusọ fún iléeṣẹ́ ọgbà ẹ̀wọ̀n ọ̀hún wòye pé ó lé ní àwọn sọ́jà 36 yàtọ̀ sí àwọn ọlọ́pàá, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, ikọ̀ aláàbò, ikọ̀ àbáraẹnilàbòlú, àwọn òṣìṣẹ́ aláàbò ọgbà ẹ̀wọ̀n àtàwọn ikọ̀ aláàbò míì tí wọ́n farapa lákòókò ìgbésẹ̀ ọ̀hún. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ kan nílùú Àbújá ti pàṣẹ fún àjọ tí ó wà fọ́rọ̀ ìdánimọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé kó ṣe àgbékalẹ̀ nípa àkọọ́lẹ̀ David Upo fún amòfin àgbà lórílẹ̀-èdè yìí láti lè fi ṣọwọ́ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì níbi tí igbákejì olórí ilé aṣòfin àgbà ilẹ̀ yìí tẹ́lẹ̀ Sẹ́nẹ́tọ̀ Ike Ekeremadu àti ìyàwó rẹ̀ Beatrice ti ń jẹ́jọ́ nípa ẹni tí wọ́n fẹ́ yọ ẹ̀yà ara rẹ̀ fún ọmọ wọn. Ọ̀dọ́mọkùnrin ọ̀hún tí Sẹ́nẹ́tọ̀ Ekeremadu àti aya rẹ̀ sọ pé ó gbà láti fi fún ọmọ wọn tí ara rẹ̀ kò yá ní kíndìnrín nígbà tí àṣẹ wá láti ọ̀dọ̀ onídàájọ́ Yang èyí tó yàtọ̀ sí ti àṣẹ tí wọ́n kọ́kọ́ pa fún àjọ tó wà fọ́rọ̀ ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè yìí àti àwọn ilé ìfowópamọ́ kan láti jẹ́ kí Sẹ́nẹ́tọ̀ Ekeremadu àti aya rẹ̀ ó mọ̀ nípa ọ̀rọ̀ náà. Ilé àwíyé Òkè Baálẹ̀ Òṣogbo la ti ń ròyìn láti iléeṣẹ́ rédíò Ọ̀ṣun alóore ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Níbà ẹgbẹ́mọ̀ràn ta ní fún yín, orílẹ̀-èdè Nàìjíríà lè darí nílẹ̀ Áfíríkà àti yíkàkiri àgbáyé tí àwọn èèyàn rẹ̀ bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe pẹ̀lú ṣíṣe pẹ̀lú òótọ́ inú àti níní ìgbàgbọ́. Lónìí ni ikọ̀ ìpolongo Adégbóyèga Oyètọ́lá yóò tẹ̀síwájú lọ sí ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn, ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè gúúsù Ìrẹ́pọ̀dùn, Òròlú àti ọ́fíìsì ìṣàkóso tó wà ní Òròlú. Bákan náà, àbẹ̀wò ọ̀hún ló jẹ́ ètò ìtẹ̀síwájú ẹgbẹ́ òṣèlú APC láti sọ ọlọ́kanòjọ̀kan àṣeyọrí èyí tí ìjọba tó wà lórí àlééfà lábẹ́ ìdarí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe. Nínú àtẹ̀jáde kan èyí tí olùdarí ètò ìròyìn nínú ètò ìpolongo àtúnyàn fún gómìnà ọ̀gbẹ́ni Olúọmọ Sunday Akéré fi síta fi hàn pé gómìnà àti àwọn ikọ̀ rẹ̀ yóò gúnlẹ̀ sí ìlú Ìlobó lẹ́nu àbẹ̀wò wọn sí ìlú ẹnjìnìà Ṣọlá Akínwùmí ti ṣe alága ìgbìmọ̀ àgbà tí àwọn àgbààgbà ẹgbẹ́ APC náà yóò sì kórajọ pọ̀ sí Ìfún Òròlú tí í ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Òròlú níbi tí wọn yóò ti gbàlejò gómìnà. Bẹ́ẹ̀ gẹ́ ní ikọ̀ ìpolongo ọ̀hún yóò ṣe bàbá kẹ́pẹ́ sí àwọn orí adé, ọrùn ìlẹ̀kẹ̀ àti
gbogbo àwọn èèyàn ní ìjọba ìbílẹ̀ ọ̀hún. Ikọ̀ ìpolongo gómìnà yóò tún lọ sí ọjà Ọbádá níbi tí yóò ti bá àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò, àwọn ìyálọ́jà àti bàbálọ́jà àti àwọn ẹ̀yà gbogbo sọ̀rọ̀ lórí èròǹgbà rẹ̀ láti tún díje. Láti ibẹ̀ ni wọn yóò ti padà sí ààfin Olóòbù tìlú Ìlògbó níbi tí gómìnà yóò ti ṣe kádépẹ́ lórí sun orí adé ìlú ọ̀hún. Onídàájọ́ Ládìran Akíntọ́lá ti ilé-ẹjọ́ gíga kan nípínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn ti mú ọjọ́ 16 oṣù yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìdájọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú yíyẹ àgámọ́ igbákejì gómìnà ìpínlẹ̀ náà Ọ̀gbẹ́ni Rauf Ọláníyàn nídìí. Ilé-ẹjọ́ mú ọjọ́ ọ̀hún lẹ́yìn tí ó gbọ́rọ̀ láti ẹnu àwọn agbẹjọ́rò tọ́rọ̀ kàn. Abẹnugan aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti akọ̀wé ilé ní ẹni àkọ́kọ́, ìkejì àti ìkẹta tí wọ́n pè ní ẹjọ́. Ilé-ẹjọ́ gíga kan nípínlẹ̀ Èkìtì tó wà nílùú Adó Èkìtì ti ju ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dúródọlá Ògúndélé sí ẹ̀wọ̀n gbére lórí fífi ipá bá ìyá àgbàlagbà ẹni ọdún 95 kan lò pọ̀. Ọkùnrin ọ̀hún ni wọ́n gbé lọ sí ilé-ẹjọ́ tí wọ́n sì fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kàn. Nínú ọ̀rọ̀ rẹ̀ níwájú ilé-ẹjọ́ ọ̀hún, ọmọ ìyá náà sọ pé ìyá òun sọ fún òun pé olùjẹ́jọ́ òun wọ yàrá òun ní nǹkan aago kan ìdájí tó sì fi nǹkan pa òun lára títí kan ojú ara òun, èyí tí ó fi wọ́ ara òun tó sì tún mú ọmú òun ṣáájú kó tó di pé ó bá òun lò pọ̀. Àwọn tó di hámọ́ra nìròyìn fi yé ni pé wọ́n yabo ilégbèé àwọn àgùnbánirọ̀ tó wà ní Udom Ekere ní ìjọba ìbílẹ̀ Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Akwa Ibom tí wọ́n sì fipá báwọn obìnrin tó wà níbẹ̀ lò pọ̀. Ìwádìí fi hàn pé àwọn tó di hámọ́ra ọ̀hún yabo agbègbè náà ní ọwọ́ ìrọ̀lẹ́. Láti inú kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta làwọn èèyàn ọ̀hún ti jáde tí wọ́n sì gba oríṣiríṣi nǹkan lọ́wọ́ àwọn agùnbánirọ̀ náà. Àwọn aláṣẹ orílẹ̀-èdè Ukraine ti sọ pé ohun ìjà orílẹ̀-èdè Russia ti gbẹ̀mí àwọn ọmọ ilẹ̀ Ukraine 8 láàrin ọjọ́ kan tó sì mú kí àwọn 25 ó farapa nígbà tí kọ̀ọ̀kan ní Russia sọ pé àwọn ọmọ ogun ilẹ̀ Ukraine gbẹ̀mí àwọn ará ìlú 4. Mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè Russia ṣàlàyé pé ohun tí ilẹ̀ Ukraine sọ pé ìfikùnlukùn wáyé láàrin àwọn adarí ilẹ̀ Russia àti ilẹ̀ Faransé jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́. Èròpin ìròyìn ní kùtù àìlà tí Fàgbọ́lá lólóòtú Abíọ́lá Adédòkun ló mú wá sí tìgbọ̀yìn. Èrò tiwa tò ní èyí tí Adéyẹmí Abọ́dẹrìn tẹ̀ka eré ìdárayá nílé iṣẹ́ yìí kọ bójú wo ètò ìpèsè oúnjẹ yìí tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ń ṣe tó ti ṣèrànwọ́ fún àwọn tí kò rọ́wọ́ họrí nípìnlẹ̀ yìí. Ẹ bá wa ká lọ. Lójúnà àti mọ́rọ̀ ìgbáyégbádùn àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ lọ́kùnkúndùn láti bí ọdún 2 báyìí níjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń pín oúnjẹ lóníranran bíi ìrẹsì, sẹ̀mó, núdù àtàwọn oúnjẹ míì lábẹ́ ètò oúnjẹ ọ̀fẹ́ yíká ìpínlẹ̀ yìí. Nígbà tó ń ṣèfilọ́lẹ̀ ètò náà lóṣù kẹrin ọdún tó kọjá, gómìnà Adégbóyèga Oyètọ́lá sọ pé àfojúsùn ètò ọ̀hún ni láti bọ́ àwọn èèyàn tó lé lẹ́gbẹ̀rún lọ́nà 100 lóṣooṣù títí dìgbà tí ṣàkóso rẹ̀ yóò dópin, eléyìí tó sì ń ṣe títí dàkókò tá a wà yìí. Àǹfààní lètò náà jẹ́ fún gómìnà Oyètọ́lá láti ṣàmúṣẹ àwọn ìlérí tíjọba rẹ̀ ti ṣe láti ṣètò ìrànwọ́ fáwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, pàápàá jùlọ àwọn tájàkálẹ̀ àrùn kòró ti pagidínà ètò ọrọ̀ ajé wọn látàrí àṣẹ fìdímọ́lé. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn èèyàn ló ti jàǹfààní ètò oúnjẹ ọ̀fẹ́ náà látìgbà tí wọ́n ti ṣíde rẹ̀ lóṣù kẹrin ọdún tó kọjá. Yàtọ̀ sí èyí, ètò ọ̀hún ló tún jẹ́ ṣíṣàmúṣẹ ìlérí ìjọba láti mọ́rọ̀ ìgbáyégbádùn àwọn aráàlú lápapọ̀ ní bàdà. Ìwádìí fi hàn pé yíká ìpínlẹ̀ yìí làwọn èèyàn ti ń jàǹfààní ètò oúnjẹ ọ̀fẹ́ ọ̀hún tí wọ́n lo ìwé àkọọ́lẹ̀ báǹkì àgbáyé nípasẹ̀ èyí tíjọba fi ń pèsè ohun èlò fáwọn tó jàǹfààní. Nínú èyí tá a ti rí àwọn ọ̀dọ́, àwọn opó, àwọn arúgbó àtàwọn àkàndá ẹ̀dá tó fi mọ́ àwọn ikọ̀ ẹlẹ́sìnjẹsìn yíká ìpínlẹ̀ yìí. Yàtọ̀ sí pé ètò náà ń bọ́ àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ, ó tún ṣàgbélárugẹ ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu lábẹ́lé. Kọmíṣánná fọ́rọ̀ ẹlẹ́kùnjẹkùn àtàkànṣe iṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, ẹnjìnìà Ọlálékan Badmus, ẹni tí iléeṣẹ́ rẹ̀ ń ṣàmójútó ètò pínpín oúnjẹ ọ̀hún,
sọ pé nǹkan bíi 1,500 àwọn èèyàn ló ti jàǹfààní ètò náà tó ti gbéra sọ láti nǹkan bíi ọdún méjì sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bó ṣe wí, ètò oúnjẹ ọ̀fẹ́ ọ̀hún ló wà níbàámu pẹ̀lú àfojúsùn ìjọba láti ṣèwúrí fáwọn olókoòwò kéékèèké kó lè má gbéǹde bẹ́tò ọrọ̀ ajé lábẹ́lé. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé gbogbo oúnjẹ náà ni wọ́n rà lábẹ́lé láti ṣe kóríyá fáwọn àgbẹ̀ àtàwọn olókoòwò. Díẹ̀ lára àwọn tó jàǹfààní ètò ọ̀hún tí wọ́n ṣàpèjúwe bíi àkọ́kọ́ irú rẹ̀ nínú ìtàn ìpínlẹ̀ yìí tí wọ́n sì gbóṣùbàrà bàǹdẹ̀ fún ìṣèjọba tó wà lóde fún ṣíṣàmúṣẹ àwọn ìlérí rẹ̀. Àwọn olùgbé ìpínlẹ̀ yìí níbi tá a ti rí àwọn oníṣẹ́ ọwọ́, àwọn opó, àwọn arúgbó, àwọn ẹlẹ́sìnjẹsìn, àwọn ìyálọ́jà àti babalájé, àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n ń tú kẹ̀tíkẹ̀tí láti lọ gba oúnjẹ ọ̀hún tí wọn ò lè payọ wọn mọ́ra sọ pé pínpín oúnjẹ náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé gómìnà Adégbóyèga Oyètọ́lá sì fọkàn sí láti rí pé ètò ọ̀hún kò dáwọ́ dúró. Èrò tiwa ni pé báwo bá kì fún ni a kì fáwọn padà ní. Ó ti tó àkókò báyìí fáwọn èèyàn ìpínlẹ̀ yìí láti tún dìbò wọn fún gómìnà Adégbóyèga Oyètọ́lá padà kíṣẹ́ rere tó ń ṣe nípínlẹ̀ yìí lè máa tẹ̀síwájú. èrò tiwa tí ẹgbọ́n tán èyí tí Adéyẹmí Abọ́dẹ̀rìn tẹ̀ka eré ìdárayá níléeṣẹ́ OSBC kọ̀ bójú wo ètò ìpèsè oúnjẹ tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ń pèsè, èyí tó ti ṣèrànwọ́ aláìlẹ́gbẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kò rọ́wọ́ họrí láti lè máa rí ọwọ́ tìbọnù ní ẹ̀mẹ́ láti lè máa rọ́wọ́ tìbọnù. Ọ̀làdàpọ̀ Oyètúnjí ló tù tó sì ká lédè Yorùbá láti mọ̀ lẹ́kùnrẹ́rẹ́ nípa ìròyìn àtàwọn ètò tó ń lọ nílé iṣẹ́ yìí ẹ kàn sórí ìtàkùn www.osbcng.org. mo kí wa pé àkójúmọ́ lẹ́ẹ̀kan sí.